لست للفردوس أعلى ولا أقوى على نار الجحيم، فهب لي توبة واغفر ذنوبي، فإنك غافر ذنب العظيم. ذنوبي مثل أعداد الرمال، فهب لي توبة يا ذا الجلال. بسم الله الرحمن الرحيم. بسم الله الرحمن الرحيم. ẹdákun gbogbo àwa tá a wá sí pẹ ìyá tó bí àlùfáà wa Bọ́lájí àti gbogbo àwọn ọmọ olókùn yòókù, ẹjẹ́ apanupọ̀ pé bismillahirrahmanirrahim. bismillahirrahmanirrahim. alhamdulillahi rabbil alamin. alhamdulillahi rabbil alamin. arrahmanirrahim. arrahmanirrahim. ملك يوم الدين. ملك يوم الدين. اللهم صل على سيدنا محمد وعلى أهله وأصحابه وسلم. اللهم صل على سيدنا محمد وعلى أهله وأصحابه وسلم. أجاكم كوكوي آمين. آمين. أرم باكابا والفاقبة تنصن لبيكتا. آمين. Má ba lé wọn jẹ. Àmì. Ọlọ́run bá kẹ́ ọba wa làájí àgbà ní mọ̀sígbá. Àmì. Má ba lé wọn jẹ. Àmì. Ọlọ́run bá kẹ́ bàbá wa lágbàjì. Àmì. Má ba lé wọn jẹ. Àmì. Bàbá wa oníwàásí àgbáyé Ọlọ́run bá kẹ́ wọn. Àmì. Àwọn máa kí wọn wàásí àgbáyé apọ̀ ní ìbám. Àfa tó mọ̀rọ̀ sọ dáadáa tá a bá tún máìkì lọ́wọ́ ni àwọn ọmọ kí wù wá ni. Allahu akbar. Ìmáàmù abẹ́ mi nù. Alhamdulilah. Àwọn ọmọ kí wù wá. Àmọ́ kò sí senior, ó wí lẹ́ẹ̀kan, àdàbíyàwó ní senior. Allah. Senior mi ni, a lè mọ físà wàdàdí. Senior mi ni. Àgbárígidò mọ̀tọ́ wá kí mi ní senior ti mi nù. Allahu akbar kabiya. Bọ̀dá rẹ̀ náà gà ní bóun sì ní ẹgbẹ́ láàrin wọn ìfẹ́ ìmọ̀dà wọn mọ̀ senior mi lòun náà. Allahu akbar. Ẹ máa wọ Ọlọ́run. Allah. Àwa ní senior. Alhamdulillah. Àsọ́lé àfáàgbà ni Oṣéèkì Tájúlẹ̀ Àdẹ́bì. Rahimah Allah ta'ala. Àwọn ní senior. Ọlọ́run wa dúpẹ́ o. Alhamdulillah. Bàbá wa olómi gbóná. Àdàbà Allah wa hayata o. Àdàbíyà gbogbo wọn bọ́lọ̀ ti tò wọ́n nù ni. Alhamdulilah. Ẹ̀yin àlùfáà tẹ̀ ń bẹ ní ògidì ní kìí ṣe pé Bọ́lájí ọ̀kà yìí kún fa tó fi wá ní Buhari Musa ni Kọ́wáṣí Wáṣí lónìí o. Ọ̀kà yìí kún a máa fẹ́ ẹ ní làájí ó ṣe n tó lò lónìí nù. Maṣẹ́ Allah. Àfẹ́ ni làájí ó ṣe. Gbogbo ìyẹn àfẹ́ àtẹ̀bẹ̀ lógiri ní pátápátá. Kò sí àṣàdànù nù yín. Ìstìjábọ̀ Ọlọ́run ti ń bẹ lára yín. Ọlọ́run ò ní kakú. Amina. Àfẹ́ àwọn àgbà ìmọ̀mù abẹ́ mi ẹ fọkàn balẹ̀. Aṣọ àlùbáríkà yín ò ní fàyà. Àmì. Bọ́lá wọn ti ṣe fún yín. Allahumma àmì. Mo kí gbogbo ẹbí ìyá Alhaja Kadija Adùkẹ́ Agbẹ́sìn Gàdínì. Gbogbo yín pátá ni mo kí ẹ̀yin ẹbí wọn. Ẹ̀yin tẹ́ ẹ wá láti Gbẹ́tì, a kì yín púpọ̀. Àlùbáríkà àfáàgbà sì ń bẹ́ ń gbẹ̀tì.
toripa afa agba injo Allahu akbar Allah Olorun moro wa njo mi awa sadura ni loni Olorun jo da fun yin amina gugu awa ta jo ma ke o ta wa na du ko do mo le ke mi du Olorun wo la gbo yin na te nwa mimo lowo Olorun wo firiji alaja dikai Allahumma amin eni o ba se pe tori adua ni le wa yin ko ni amin amina amaliki wa olongo nanu le ki wa fawa awa pelu yin bakan na jo ni wa omo ki o baba olomi gbona la wa na eyin o la njo kele mi na npa baagi ki ba Allah in mo pe in wa de ni won du ti won ma wu won mo pe mo de ni ti won ma bu Allah aba be mi wo da ku mo tu asiri mi ni ayi oni njo na eh ke ba ko yan ni nkan bi o ba mo o se agbaga la ilaha illallah eh esi ma wo emi esi wa na yan inu gbogbo awon afa wa njo na emi ni mo gentle ju La ilaha illallah Adukolo Olorun O ma ana illa da'awatu ash-shaykh muntiba Ajetu mabi fa min barakati ash-shaykh ma silitum mufkhara Eya ma ya wa alhaja aduke oh agbese gadini ti ya ti tan tahazza fa kullun saliqun bi man iyyati bolen lo wa kullu murid min khashiyati al maut jazi'un gbogbo yin afa te joko le ko senti o mo ki ya o bo mo yen lowo ko senti o mo ti edun tin bembe edun edun oto erakunu edun o la ilaha ko senti o ma tahazza fa kullun saliqun bi man iyyati afaya ya yamurru aqaribi yamurru aqaribi jambati qabri yosele simi yosele siwo itin sele si ya wa khadija ya yi itin sele si bayi yamurru aqaribi jambati qabri ori owa ko jambati muhaffifan wo se mushaddidan la fa si se nkan yamurru aqaribi jambati qabri gbogbo wa ni yosele si nsele si ya wa khadija aduke agbesinja adini lowo bayi iya to bi gbogbo awon to joko yi iya bolaji baba n lo wa si mo wa pe so ti debo la lafi awon o ni mo ti gbe won ko ati gbe won ko ni igbeti won ti wa ni waju wa le kimo bo lara won nto ala dupe fọlọrun se won je oni die die to abani ja lo sagamu aba lo wa si sagamu eh ba ti de onu mo kokofe lo wo won na ale la si de onu mo kokofe dodo won na la ilaha illallah bolaji ina ya jo won nu yamurru aqaribi jambati qabri bolaji lo joko le ta anna aqaribi lo joko le mo ko mo si ya'rifuni eyan ma duke agbesiga adini edeni to ku ofo ya laye bi kaluku ba gbe ya mi awon na ni nlo wo e ri ya ti wo mo e ri borun ti mu to han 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 yi nbe nbe si Allah wo di eni to kaye ku talen to kaye ku eni o kaye ku be ba ri eni si o aye to bere le o le mo pari e aye te so mo lu mo le pe aya insha Allah otula hen otula la fe silina pelu ase olohun awon to lo sanwo fun wa si won ti lo san olohun o si mo wo la ila mo pe asalatu ghayru min an-nawmi e pon kan so ni kiladi nibo kilo ni ala alaji won lo da keun ewo to fe sile lola
Ajibtu libani. Won pa won ara kanu tide. Ah, won be hotel. Awon ara kanu na won mo tide. Koda awon aro fa won mo ti won ti nbele. Nitori ile yin na la ilaha illa Allah. Aye na le lo ka ku bayi. Oni won pe mi won falaji si. Iwo ti won ma we lowo tun o pe won we wu lowo. Won we minister Osima. Won we awon afa wa ashe almubajjar almutomtom para ko bi aliniko niko. Ajibtu libani ammahu رفوق سره فعلها أن القبر آخر ما سواه ولا أنه عليفا عليفا كسوسيني إبا في بيرك بولا يري أبي لا إله إلا الله يا ما تلي بابا ركي بابا بابا سبعة سوني يا جنسي الله أمس إمبا بابا نانو سماشي عجبت لباني أمه رفوق سره فعلها أن القبر آخر ما سواه أفايا يا ولا أنه يدري يجدد قبره بفعل جميل قبل أن يتوفاه ولا الدنيا تخادع نفسه بزخرف والخلد قد يتمناه فاقواه أن أعدى فيه حب كثرتي فصار كفاني بعدنا بدنياه فصار كفاني بعدنا بدنياه ايها ملاجا خديجة الدوكة اجلس الجاديني يرى يا يعني يديارو يديارو لومي العيش بعدي اما فهم بنجو با واسي واسي اما واني ادوكي رمك الله yàrá ìyá yín di yàrá ẹlòmí aṣọ ìyá yín wọn máa kún lọ́jà fún ni yàmúrò àkárì bí àwọn gbogbo àwọn ẹbí mi àwọn ọ̀rẹ́ àwọn gbogbo ẹ̀ wọ́n sì ń rìn lọ. jàǹbá ti kọ̀bùrí wọ́n rìn lọ lẹ́gbẹ̀ẹ́ sàárè ni wọ́n sì ń kọjá lọ. ka anna akọ̀rì bí lamu yàrá ìfúnni. ka anna akọ̀rì bí lamu yàrá ìfúnni. ka anna akọ̀rì bí lamu yàrá ìfúnni. ọwọ́ dàbí pé gbogbo àwọn tí ń kọjá lọ yìí ọwọ́ dàbí pé wọ́n mọ̀ mí ẹ̀rí. gbogbo wa la ń kọjá lẹ́gbẹ̀ẹ́ sáré a sì kọjá lọ. wọ́n ń padà bọ̀ wá kò sí sí wa gbẹ̀yìn sáré alhaji buhari kọ́ ọmọ sí àwọn ọmọ rẹ̀ kọ́ ọmọ sí yamuru ilé rẹ̀ kọ́ yìí wọ́n ní ọgbọ́n wo ẹ̀wù ilé alhaji yàrá tí wọ́n ń gbé wa lọ ẹ̀mọ́ sí láyé tí wọ́n ń gbé lọ bí wọ́n sì sínú ẹ̀lòmí ọ̀wà tó báyìí pẹ́ la ilaha illa Allah alaji lo wole lenu ani lo nu de wa ni gbogbo to luke yo lo ni gbogbo wa ila ni bi asun elemi be nu wa iwo si po meni ti o mo ni elemi be nu wa iwo si po ma ma ti won kara won lo kara won lese mo ni yes e ka mere ni lasi nu be yen won ti baje gan ya yi wa ku sin yin lowo ni salama jima bayi temi tun ma se wa si die leyin jima ka ma jamu to tuka ohun ni ma go fi se bi lai tabaki mutan o si wa do mi gara ni waju ibi le ma mo temi joko si oni nam e yo da mi ya mi jade layin si la ilaha illallah koda riwa si se ma
lẹ́yìn pa ṣàgbéwà fún yà á sì dìde ńlẹ̀ bọ́lájí dààmú gbogbo wọn tí yà ń bi ni wọ́n dààmú ṣé yà wá ń lọ náà ni ńlọ náà ni. Ahabu liwalidaini ilayya ummi wa tanu bi ku ba ti de nkan tanu ni gbogbo lagbaja ga lagbaja jeyan o enbo ile nro ha enu awon alaji lo toro bi ku ba ti de yo si tin. Ahabu liwalidaini ilayya ummi gbogbo mo tin ba nbe nu aye ti o ba feran ya re o sagbako lodo olohun won ba ti tu wa lo bo ba ma ranti won o ka danwo lodo olohun iya la pe gbogbo n to ta je won ki imam wa ma wule lara ya mu lo ti be won ki awon sheikh wa kan ma wule lara ya mu lo ti be minister for kini commissioner for kini lara ya mu lo ti be ahabu liwa ilayya ummi falahumma taqumu maqama ummi eya malaja duke eda ku eya mi leti yin gugu en tin ba ti ki won tan ni won ma lo joku eya mi leti yin eya mi leti yin gbogbo èèyàn máa yá wa gbé sìgá àfààlẹ ni tí mo fẹràn jù láyé ìyá mi ni. Ahabu liwalidaini ilayya ummi ẹni mo nífẹ̀ẹ́ jù ìyá mi ni tani gbọ́n ọba tí wọ́n á nífẹ̀ẹ́ jù bí ìbá ṣe ìyá mi. Falahumma taqumu maqama ummi wọ́n lè mi àwa arólúwa rẹ̀ tani mo fẹ́ fi rọ́pò ìyá mi kò sólú ẹ̀ tó lè dúró nípò tí ìyá mi wà fún mi. Ìyá mi ni ọmọ dààmú torí mi ẹyin ọmọ ìyá wa alájàdùkẹ ẹni tí ó dààmú torí yín lẹ ti gbégbé bíi sùn. Ìyá àdìlárù fi àdọ́ ìjì sí mi. Ìyá mi lè gún àmì alékelóde kelóde ojú rẹ̀ yìí àtọ̀kankan ní ìsín wò ó bọ̀. Fi àdọ́ ìjì sí mi fàlàlà lè wọ́n mú mọ́ lámà àbòkí mara mi. Ẹlẹ́kùn bá tún lé bá wà gbábẹ́ àwọn tí ọmọ ń gba rẹ̀ ní yín lọ́nà àwọn ènìyàn tí wọn kì í ti sẹ́ wọn sá ń fún àfẹ́ Bọ́lájí lọ́wọ́ náà ní kọ́ńtà fún bí nǹkan sọ̀rọ̀. Ẹnìkan ló ń bá ìyá mi ni. Ahabu liwalidaini ilayya ummi. Ìyá mi ni mo fẹ́ràn jù ìyá mi torí pé bọ́bá kun tí ó jẹ yóò sì ké fèrè. Ìyá tí ń rù nítorí ọmọ rẹ̀ ń sàárè ìyá sì ń rù kọ̀sẹ́lòmí tí ó ti bá mọ ìyá ni. Falahumma taqumu maqama ummi. Ó ní mo wá rí ìyá ìrìn ìyá tí mo lè fi dípò ìyá mi ìyá yín lọ́nu. Ìyá ládìlẹ́ òfin àádọ́ ìjì sí mi. Bọ́bá gbọ́mọdé wá bí ọ̀yọ́ gbogbo wá gbé bá yóò tún wá kì í ọmọ tiẹ̀ ní kì wọn yókì ẹni tí ọmọ sí fẹ́ pẹ̀lú yín ló ti lọ ni gbogbo yóò tẹ ẹjẹ́ lónìí ìyá nílọ ṣàdúà inú ìyá àwọn ti gbé wa. A'udhu billahi minash shaitanir rajim bismillahir rahmanir rahim a'udhu minash shaitanir rajim bóòrò ti ṣe ṣe mu bismillah farabalẹ̀ ntọ́ba yẹ kó fún kí ó kó fún ṣé kí n gbọ́. A'udhu billahi minash shaitanir rajim bismillahir rahmanir rahim mi gbádùn tó fi ṣàwùjọ yìí ni. A'udhu billahi minash shaitanir rajim bismillahir rahmanir rahim qur'anun kayfa takfuruna billahi wa kuntum amwatan kayfa takfuruna billahi wa kuntum amwatan
أحياكم ثم يميتكم ثم يحييكم ثم إليكم ترجعون ثم إليه ترجعون. إمام أبي ميمو إمام ريري في أهل ميمو ماتيلي سورة البقرة. كيف تكفرون بالله وكنتم أمواتا فأحياكم ثم يميتكم ثم إلي ترجعون. آية كبيرة. Olorun ni kire design mo re pelu emi Olorun. Kaifa takfuruna billahi wa kuntum amwata. Ese eni mo da lo lanu yi e gba gbe mi Olorun ni. Mo ra we egbon re nle mo pe mo ni lari. Iwo ti mo ni oni lari ma se fari. Emi ni npin ta so fun o pe iwo ti mo se fun na yo dale. Bo ba bi mama fo mo se ba ri o mo fo mo se ba ri ba e jo e ri ti ka lu mo wa ye oto mo kala ni mo bi e be yan ni obi ah awon aka o bi mo si lagbara ki won fa won ito bi won le mo e ko kan won mo mu won bale mo se fa ri koda ima mo bi mo se ba ri ẹ̀ntọ́ bá ní mò ní sọ̀sọ̀kúsọ̀ ẹ lọ wádìí ẹ gbogbo àwọn àfáàwọ̀ àná tí wọ́n ní mímọ̀ babalẹ́gẹ́ gẹ́gẹ́ ọlọ́run bá kẹ́ wọn tíràwó lẹ́wọ̀ jẹ́ tó ṣe pé ẹ bá nǹkan kí nǹkan nù ẹ̀ bàbá wa gbárígidó mà káàtìbù làwọn ha ọlọ́mọ́sà kí ọba gbárígidó mà àwọn náà wọ́n sì jókòó lọ́ọ̀kan yìí gbogbo kálámù tí bàbá wa gbárígbó mọ̀ ní tábìkọ̀ nǹkan kalẹ̀ sáyé ẹ lè bàbá kúpa ńbẹ ẹni ọba ní mímọ̀ ní mímọ̀ kúwèé àáfà ò ní mọ̀ torí gbogbo tó ń wí ìrìn ẹnìkan òwú rí láyé ọwọ́ àtakú kanú ilé yín ọwọ́ àyà wẹ̀rẹ̀ kábẹ́ lágbóolé wáyé kò sẹ́ni ó ní ìmọ̀ tí mo ní kò sẹ́ni ó ní ìmọ̀ tí mi lé ní àwọn wá ń wò bí ẹsẹ̀ àfihàn ilé o kéwù se tani tọrọ kí ìwíkúwì ní òwì ó lè tún jílọ̀ láti fún pé gbàná kàmà kásẹ̀ kí òkè kàbá fẹ́ kí fàájìá. Kaifa takfuruna billahi wa kuntum amwata. Àwọn àdúgbò wa ń gbé àyèsè tó òun nìkan lókè ládùúgbò rí ọgbà àhán àfa Ibrahim bẹ́ẹ̀ òkè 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 lọ àfa Musa bẹ́ẹ̀ àfa Musa kéwùjù lọ afa basiru nu wọn kẹrù wọn tún lọ kairu yìí ṣe táwọn wàá wíwì kú ìwọn gbà ọdọ afaari làwọn ti kéwù ni wọn náà kéwù lọdọ afaari ìmúkúmù ní da wọn láàmú ni lánàá ẹni ká máa díjú wàá bá kí bá tíá sẹbi wèrè bá wọnú mọsálásí wàá bá náà kọ́ máa gun alọ́bẹ̀rẹ̀ ọ̀tọ̀ yàrá ni adíjú ẹni gbà náà sẹ̀rí àná ó tún di lónìí wọn wọn gbé ẹsẹ̀ filẹ̀ kéwù ṣe tán wọn pe ta ni ọwà amusi ládùúgbò wa ní ìkálukú ń wọn rán ni pé ọsà lópin wọn pe ebi àwọn afa gba sí ibẹ ládùúgbò wa ní ìyẹn ṣe fún ọwà kí wọn yẹ kí wọn bá wí wọn rí wọn filẹ ni pé ọsà lópin ọ̀nà ní gbùngbùn kọ́ mọ́ pin ọ̀n ń bọ̀ wá pin lálá tó lókè ni mọ́mi ń bọ̀ nílẹ̀ sáwọn wọn rán ni o kálukú wa pàtì ó ní mímọ́. كيف تغفرون بالله وكنتم أمواتا ẹlọ́mọ ẹ̀yẹ afa wa lógiri ẹ̀jẹ̀ ń fi wá sí mi kọrin fún yín díẹ̀ kí ló dé tẹ́ǹsì àìmúre pẹ̀lú ọlọ́run ohun mi ti ń lò yìí ń dun àwọn mi bá yípe etí ṣe wá sí kóhùn náà tó wá kírétì ohun tiẹ̀ àwọ̀ wàá rí kankan kírétì ẹ lè rí kírétì tọ́lá ni yàn yí ọ̀dà. Kaifa takfuruna billahi lẹ́yìn ohun orí lẹ́yìn ohun àfàgbà táwọn àdàbí à ń lò àmọ̀ kóńdòrò tẹ̀rí wọn sẹ́rí bálùbáríkà pọ̀ lára wọn bàbá yóò gbé pọ̀npọ̀n wọ́n fẹ́ kọ́lé àfàànù
ọmọ yóò gbogbo nǹkan kálukú ọmọ bu yẹpẹ tiẹ ni nítorí àlùbáríkà ọpọ lọdọ táwọn ọmọ kò ń dòrónù ṣe wá ráwọn ọmọ kò ń dòrò ayé ńláwà ni ọmọ kéwu tágìlà dábì ni wọn àwa wọn lọmọ bábá ọmọ ìyálì kékeré ohun àfáàgbà ńlọhun tẹrí tá ń lò ní. أعوذ بالله من الشيطان الرجيم بسم الله الرحمن الرحيم او او فغانو اول التجلا ده بيلو نكن بابا مولي الله اوا فيت مو لبي ان بي ابي تي غدو كلا ودا بيان بابا لاغيغي انا موت مو كيني تي بابا لاغيغي اعوذ بالله من الشيطان أنا كنسلي أعوذ بالله من الشيطان الرجيم بسم الله الرحمن الرحيم أعوذ بالله من الشيطان الرجيم بسم الله الرحمن الرحيم إبي أبا تيغبو لايه إلو يو تيلي دي تيبا غبو لايه ama ke baba la gege ni mo pe rahimahullah almusa ke baba la gege ama ke mo ni nbe bale da ambo a'udhu billahi minash shaitanir rajim bismillahir rahmanir rahim otu ya a'udhu billahi minash shaitanir rajim بسم الله الرحمن الرحيم قالو كتي مغو بني شاز لي زامبول موني اولون كو كيكو جي بي با تو مغو بي اويا كياكيا اويا فوري باتي انا ليله اما شاز لي يانو مغو ني با كو تي لو شاز لي يانو ايمي نا واو اي واو ايان لي ري با ني او ti o si ni jo te ni kankan ninu adabiya na mo ti yo ohun yen yen won fo awon kan leri won ni ma korin ni leri yen ba daru mo wa jasa na ba ke be ba se pe si ere ad mo wa je wa si wa yin de olote gogo emi la wa wo mo ni beri eyan lo laye a le pe oya ape a le pe ope aya ati tayo 60 ni waju awon tani ogo ogo odabi pe oro lu awe eje ni gan lo aba ke ba de guru lo ke ba de fu billahi wa kuntum amwata ah alquran yi ese temi masa e mori pelu emi olohun wa kuntum amwata gbogbo yin yan oku ni yin afa eleke oku ni gbogbo yin yan quran so ba fa ahyaakum oku le ko nje fa ahyaakum mo wa se kini ri mo yi ثم يميتكم افلك بابا يا متقاي ثم اقبل اجل يا باي اقبل اجل يا ادك يا غسنجا نقولن لو علاج رشيدا ابو فلو مؤمنين اوكان وان فامي ti ayi talaye ni ni a se last day di yi study yi bon ah n lo gbe fun mami ni ati je ta mo tin pe ki n tin ba gbe wa e ri kan gbe lo fun ya yin de ba bi mo ki lo bi gbe wa tin ri e re te fo mo yin han mo iya ti lo iya oni iya lo ku te fo mo yin han iwọ ọmọ tọọrọ àlìjẹ́nà lára àwọn tó dé ọ dídí oṣù mẹ́sàn-án ìyá fi ń rù wá kí ẹ gbogbo ibi àtijọ́kọ yìí ìyá yìí oṣù mẹ́sàn-án ní fi ń rù yìí kí ọ̀pàdé àjẹ́ ọ̀pàdé oṣù àánà ń bẹ láàrin wa níyàn ọlọ́mọ ọjọ́ dá fún yín àmọ́ ẹ̀yìn sí èèyàn ẹ̀ dá kẹ́yìn
تكفرون بالله وكنتم أمواتا لدي أسمسا على جوا خديجة أكبسي قديني ياي بلاجي يفيرو يكا كريبي يرو يكي وبيكيني يرو يكي وبيكيجي يرو يكي وبيكيتا يرو يكي وبيكيني وبييني بيدي awa gbadua re e ma dupe pa gbadua ya ya omo ni osin ni omo ko ni osin elomi elomi osin omo ni ba nabi ti lola tun waju olohun sallallahu alaihi wasallam balohun ti pon le to olohun se lore re pe gbogbo o lese wa nabi o lese ife ni to won ti be olohun fi na omo mefa ju wa nabi muhammad sallallahu alaihi wasallam anabi la ju gale bayi omo mefa lu si e ba re nti le ti la nlo lu si kini elekeji won tun pe wa lati eko e tun ba daru odi meji o tun se sa won ni lewu pa kan odi meta o se sa won ni won gbe kan lo ari mo e gbo tawon yan mo gbe katika elo ela kan ba nwa ni sona tanke a ma tin sele o mo fe sa fun ni lodo dan dan lodo olohun wa siru e fa nabi me fa loku olohun wa sa nu ya ti o sa dua mo mi ni ko da so bo mi olohun si gba fun e ma gbagbe ya yi o gbogbo ne ba gbagbe ya re laye a bu lomo awon mo re o gbagbe won na iya iya la roma ologogoro ni baba mi iya oni ti o mu ari omo mi ni omo sa iya mi ko oko aso mi o si di ododo won si agba yi ba mo si kiri ba ti kan le bu eh afa mi amo mo di di erin ni fi kiyan won wa si agba yi erin ni won mo won re ni ki oni ende awa du emi ti mo du ti mo jomo keke o mi ki gba bi oro won e ti mo ta ba won ni ah afa san mari waju ko bayi waju ko ti mi bayi mo waju ko ya mi ni mo mu wa ni mo bu yi ni won ro pe e bu won mo sadake ngo se mo ba sadua adua yin na ni mo sadua tan to sadua tan la oro won se be ti fe won se be ti fe kilo ko re mani bukhari mani bukhari musa oloko agbalagba in to je won to wa si bi so pe won wa si agba e fi ni oloko agbalagba baba wa la je agba musa ni won je allah akbar na abani lodo awon yoku re in ba mu ya mi won sin lo لا إله إلا الله يا لا روما بوبو والا نا تواسي يا مي او جي ابي كيني بوبو ان تني يا لاي تي با توجو يا ني سي اغبا كو لودو لون تو با كون تو جي سو فو ياو ري بو با غبي ياو ري لي يا ري لي ري اودانا بو يا لو اورال جنان yàrá jàmú sọ ẹyin náà ọlẹ́yìn ọ̀yọ́ yẹ kẹ́yìn ọmọ sọ̀ǹgẹ̀ǹtù ọmọ yóò ní kúrọ̀ jẹ́ pa ni ìyá rẹ̀ nẹ́nu ṣé wàá pa ni ọmọ ọlọ́mọ wọ́n fi sàánú mi ni ṣé wàá wọ́n fọmọ fún ni ẹ bá wọn ìyáwó náà wọ́n fọmọ fún gbogbo ẹni tí ó láyà rẹ̀ láàrin fún ìyàwó ẹ̀ ẹ dára wọ́n ju ọlọ́jọ́ kìíyàmọ̀ ìyàtọ̀ kẹnubọ imú rẹ báyìí tọ́ fa ìkùn yẹn yá ó sì tú àwọn sẹ́ńgánná sẹ́ńgánná ti sìn yìí wílé lè fẹ́ nu fa kún kí ló kó àlùbáríkà kúrò lára àwọn kí ló kẹ́ àlùbáríkà kúrò lára àwọn àyà ti sìn ebi pápáàsì ló kù ti ń gba àlùbáríkà nìsìn inú àwọn àyà tọ́ fa aṣọ kúrò níta báyìí tó gbédi ọmọ bọ ìtàn tọ́ wá fi póòsì ń sálẹ̀ inú wọn ni yayi wà kìí sáyé pápáàsì àwọn ti sin ọ̀tọ̀lẹ̀ ń tọ́pọ̀ mọ́ wọn lọ bí ìyàwó náà bí reception kọ̀ wá lè pọ́n mọ́ torí aṣọ òsì tí wọ́n mú ẹ wá gbọ́ mọ́ fún ẹ̀yẹ nìkan òun pọ̀n á fi fídà bọ́ lẹ́nu pampers bẹ́ẹ̀ tóbi mẹ́fà wọn á fi bọ́ ń dì í
ma lo sare ginta ma je ko sun fun o to ba sun ko pase fun ohun be nu ile awon aya atana awon ni won joko je won ba mu ni gbogbo ni won ba lo awon pelu awon omo ni won le ya mi jade mu le bi ta tin se kan pe mama e jade na ah omo yin lo to si pe ewe igbe edakun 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 a gboro mo wa ni o ko ye kin wa tori insari yin edakun o en te toju ya yin se gba ko lodo olohun ya mi o lo ba se pe ni rusi ni kini ti ya mi fe je ti ni fun je iya ti o mo fo gbe ti o ni si to la ilaha illallah yo fo wo fa gbe bayi ko si ni si to iya na le ko fu eyi ummi ummi ma aqla iya fi aini ma ahla kilo bis kilo ba bis esa fu ya re nbi olere iya fi qalbi la anna ahwa nawridha alaye lege iya npama beti re wa hale won wa fowo to ki mama beti yin ha o le se omo yin ti omo yin ti omo yin ti susuke le tini won tori ti e won ri on dis ya re ummi ummi owa je yan to toju e ma agla o bo ya wo de pe baba kun je mi emi to ba kun je mi buhari oje gbe fun ya mi ummi ummi ma agla e ma lo nawo kari mi nta awa fi yale awa gbogbo ni ya re nbe ni wuta wuta yi e ba bu bi alaje ma fi gaga si o e ba ti bu bi awon alaja o mebe lasan ni eta si e ma fi gaga si lori won le je jamu le je ah na won alaja ya lo mu be sike to jo bam e wa sa sinu kini eyin wa nje ja odo ya ya o si so gaga iye o si so kankan nte bu sibe e se nje enu bi o ti soro ni olohun o soro hiya fi aini ma ahla bolaji abdullahi gbogbo yi eye obirin e ma je oja du ato ni nikan be ba tun se sa bi odun kan e to pa won afa e dakun dede mo ti pa yin baka e dakun ba sa dua la data ba ri nbe olohun ba mu ba ya wa kọlọm bá wa tọjú ẹ kọ bá ẹ má jẹ ọjọ àdúrà tó ní nìkan àmì àdúrà fìdáwù jọ mẹjọ lásán tẹ sí pẹlú ìyá wọn mò sí kankan mọdún ni àwa ń bèrè kó tó ti àyínkù láyé wọn pọ dọgbọn ọdún sásọ tí ẹ ń wọ lọgbọn ọdún rẹ ń wọdọ ní ẹ rántí ìyá má wọn bẹnu sáré nísìn ẹni bá ní í ṣe ọlọtàn nísìn yàrá kò yín àyíntọ pé a ní wẹdà yẹn hot à ń bọ wá subi tí ó gbóná bó ti wù kọ gbádùn ayé tó ọkẹ ntí ọgbẹ sáré tí ó fi windo sí bẹẹ bá dé maka ẹ lọ wo sáré lọhùnún bá bá sáré wọn kọkọ gbé yóò ga tó mi tí n bá kó mú ẹ yóò ṣe dédé mi ní jíjìn báwọn wọn ṣẹṣẹ wàá lọ yọ yàrá méjì nsàlẹ lọhùn wọn gbẹ kàbá yìí nínú wọn gbẹ kàbá yìí nínú wọn sì kan sí ẹyin tí ẹ mara yín wọn sì kan sí ọparí wọn wọ àyẹ̀pẹ̀ di ẹnìkan ò lè rí igun ẹnìkan òun sì ń kú ọmọbẹ nísìnyí tó sì ara bẹ̀ tán tó ń wò pé ọkùnrin tàjọ ń gbélé ibi tán sinsin ni tó ọba yìí kú ọmọbẹ tó lọ kálá sáré tó ọba padà wá onímọ̀ bẹ̀ mọ́ onímọ̀ bẹ̀ mọ́ sáré tiẹ̀ dà má wọ́n ti tún gbẹ̀yìn àwa bíi ogójì tàbí gbọ́rọ̀ ọkú ti gbé ẹ̀wọ̀ ẹ̀dá fún wọn sọ ọ padà kú náà yìí afáyàyà jẹ́ awí méjì ká máa lọ. fàìzà kọ́dọ̀ lọ́wọ́ aláìka máa kọ́dọ̀. wọ́n tọ́ lẹ́yà yìí bọ́lá ń bá ti pè gbogbo rẹ bí ó ti pátá tóun ti yọ ọ́ pọ̀ ń bẹ̀ ń tiẹ̀. fàlàhà kò bẹ sọ́bùrín
ko sin to ku ma ododo be ni pito o wa se suru la taqom tashakiya ma wa je nje o ma ki bo si gbe ha iwo olohun ogo laye mi ti wa ri adura lo ku to ma se owo ti ko fun o pe o da mu laye firakul ummi marajo ah ke yo ma ri e ma ki ya o lo ko gbo mo yen lowo iya aisan ni وَحُزِنُهُ مُعَبَّدٌ بِتِنْ جَيْسَ عَبْدُ اللَّهِ بَلَجِ بُبُنْيَيَا بِتِنْ جَيْسَنِ كِي أَبْوَمَ مَلَوَا أَيْسَنِ أَتِكِتُنِي رِي وَحُزِنُهُ مُعَبَّدٌ كَمَرِي يَرِمَا إِبَنُجَ أَيَرَ أَيَوْ كِيَوْمَ اللَّهُ لَا يَتُوْ تَبَا وُسَى وَلُّمْ ibitan lo yini sin a le kan modani ah o ma se o bo pe ya mi nbe laye ni tini a kan mo ti won a ni problem o do eni kin da lo ko mo ti ni abi ka to fun won ni bi 2000 ko mo fi ra suti fun won a ti en si mo ko mo ti wa won na gbon ah alaji a ma yi nje won o 500 na lo never o ti mo ba won mo le soro ah o ti to ilukun yi ba ti ko ti be mo tun lo ra re si megiji na mo tun mo ke esa fu yo ku le de anawo fun won jeun iya re oni se baun wa iya li hisnu dafi o iya re ohun lo di so ti ma tin ti oda para fun yan yan ba sare bo papapa iya re si doloju ona edakun omo yin na ni omo yin ni yokan iya na le ri mai هي صدر الحنان إذا يدنو إن يني هي سعادة بوبو أني بوبا إزام تبالا جنجة بريزنت بوبو وانيانيا إيا لري ريوما بوبو بموتيري لوني إيا مني bi won na ti ri to n bo ton pe afa kini afa wa ibrahim awon won bo yi a shewu wa kini awon bo yi a alapansapa afa wa kini awon gbogbo wa yanyan ni a engineer kini ni nlo yi o accountant kini ni nlo yi o governor kini ni gbogbo wa yanyan n tolo n ba se fu wala to je iya re ni wa iya rida wa la hayatu edabo iya wa kini dunu wa o ibe musare kini kan lowo ko yi eni kankan bi n temi na o ma kan lowo ti o ni yi eni kankan ohun nikan bẹnu musare nisin ẹni kan o le si iku o ko si pe iwọ ni iwọ sinmi ka lọ ko si ẹjẹ n tẹle maa mi ko si kaluko daku ẹkun. La yujadu firaqun fi hadhihi dunya. Ẹ lè rí òyà kan tí ń jẹ́ òyà kan láyé ni. Asahabu mi firaqi li ummi. Abẹ́lẹ́gẹ́ tọ́ wa wúwo tó tó òyà kéèyàn mọ́ rí ìyá rẹ̀ mọ́ láyé kò sí òyà kan tó tó. Allahumma irham umma bolaji. Dàkútù wí. Allahumma irham umma bolaji. Alájọ wa Khadija Aduke Agbẹ́sìnga Adini ìyá àwọn Bọ́lájí Abdullahi gbogbo wọn yẹn bẹ́ẹ̀. Ọlọ́mọṣà bá wa kẹ́. Wọ́gi fìlà. Ọlọ́mọba fìrí jin Alájí Aduke. Kulu alami firaki yunsa. Gbogbo tí ma jẹ gbogbo tí ma jẹ òyà pátá agbàgbé ìlànà kọrẹ ó fẹ́ràn ara wọn tó bọ́bá yáyọ gbàgbé ọ̀rẹ́ tó ti kú ẹ̀kọ́ kan ló kù tí ọmọ ọ̀rẹ́ tiẹ̀ gbogbo ẹ̀ lágbàgbé. Ìlà firaku le ọ̀nmi. Èyí tá a lè gbàgbé òun ni ká má rí ìyàwó mọ́ ká má níyà láyé mọ́ kí yàrá ìyàwó di yàrá ẹlòmíì ká sọ ìyàwó dasọ ẹlòmíì bí kú bá ti dé òpin dé. Yàtàjà dájú ká náwó lè bá rí ha. Ikú epo ìyá ọmọ àtìyá ọ̀tún ọ̀tún ní ọmọ ajẹ́ bíi pé mọ́júmọ́ yìí náà lọ sẹlẹ̀ bẹ́ẹ̀ ni ọmọ ajẹ́ láyé. Ya anani mọ́ta lẹ́sà láwò sọ́hìbọ̀. Ikú tẹ̀rí ni wọn lọ́rẹ̀. Fàyídá dá ni mọ́tún. Bí kú bá ti dé. Ń ta kò lọ ṣe yìí. Bí kú bá
لكن فستم بان ليس له مكان يا مالاجادوك اغبسنكا يا محمد يا عبد الله يا بولاجي يا مو يا وبري يكو يكو نياي فالعالم كله بعصر مكانه بو لاي لايكو اوو نياي اوفيس كينيني يكو ني بوبو بي اوفيس تي لا تستطيع الحروب منه بابا يجيدي كوساغارا بروفيساغا ولو كنت في بروج مشايدا لا ينتظر احدا ابن واي ترى لتيونيكو ابن واي قد اوسي فانديسان كونيكو ازم بن واي ووكو تيالي لنتو موتو ميرنسي موبي باكوسي وو اتوتو بلوك مجيجي توكي ايتو تا اولو علويا لا ينتظر احدا انجو كلا كاسولو رودي اكينا اواكو لالوغا ولكن الكل ينتظره علاجي اليك اكاسولو رودي تلو انجو كان تلو نيوكو وافوري بلو بانو جي اصو مريني لاتين بلو دوميني bi won ti ko fun mi le tin ba re tan le mi ma ko wa won ye ko da be mo tun ma wa so mo tun ma so kun Allah ora bata mi wa le wo ko lo bo afaya ya la yantazu almautu ahada iku ohun ere ti eni kankan walakin alqulu yantaziru amogbo kalugu tin be laye la ma ri ti yo sa tan jokan yo do pin jokan azakulun man alaya fani wa yabqa wajhu rabbika dhul jalali wal ikra es banke kullu man alaya fani wa yabqa wajhu rabbika dhul jalali wal mọ́tọ̀ wá sí láyé ọmọ wọ́wọ́ yìí lọ́wọ́ alímẹ̀lẹ̀ ànáàmù ni máa húnikù lámà gáfàlù wọ́nàmù fàmà òtún fún màbá fún màá hásírù wọ́tà òbí rò wọ́ àhàwà lónìí ẹ̀wọ́ mu ọlọ́wọ́ owó àti àgbáyé bàbá ní ìlìmí nísọ̀tíra wọ́n ti kọ́ mi bá nísọ̀tíra ní kazuwa ń kómúrì ní kánù adébẹ̀ àsára tí dá múrú tí ọ̀hún sí ìrò mi àwa ń dá ajọ kalẹ̀ fọ́dọ̀ mọ́là kàbá yìí tí àná lórí à ń bẹ̀rẹ̀ kọ́ra sọ àwa jókòó wọn ni wọn lọ bá wa ra oúnjẹ tá a jẹ wa báyìí rẹ̀ dà wọn ni náà jọ́tà rẹ̀ ńkọ́ wọn ni náà àwọn wọn kọ́ mi kí n máa rìn pẹ̀lú jọ́tà àti báyìí rò wọn ni máa kọ́ kí n rí àmọ́ wàlúwàlẹ́ ààyè tí àwọn sì ń bẹ lọ́wọ́ wọn mà wá kọ́ tí wọ́n jẹ́ wọn ọ̀yá ìyá ọmọ mi sàmàrí dáadáa tí n bá kọ́ nǹkan tó dáa wọn wà ní ọmọ mi sàmàrí dáadáa àmọ́ èyí tí n bá kọ́ tó ọ̀dẹ̀ náà ni kò sí ogun méjì báwọ̀ òun wà sí àgbáyé ògún yẹn pé kò ní dà fún ọ rí eégún wọn tó parí lẹ́gbẹ́ wọn tó wá ṣàdáadáa lè ní ọmọ ṣe ń tọ́yẹ kọ́kọ́ ni ọ̀dẹ̀ amá wà láyé lọ alímọ̀lẹ̀ àná mú amá wàláyé lọ alímọ̀lẹ̀ àná mú lamma gafalu wa namu lima khuliqu
غفلوا وناموا بابا تقدر بما تولي انت تولي الدامني باتي فونو فورا كودا باتي سو كلا انتوري الدواي فما اوتون اوائي واكو فما اوتون Adam Abdullah Ali Ado. Awa to ni sanawi lo wa o. Awa se ti da kan bi ewe merin. Al-Sheikh Al-Fadil Ali Alamatu Al-Mubajjad ori merin o. Al-Doctor Al-Mutontom Baba Yaga Odi Al-Botamit Fama Ota Awa to ye kwele awa faye Mwa ye kwele ara awa faye Agbe koto ile gba mwana ni Fama Ota Fama Ota Awa ye awa ku Akuni Orogme edao Miami Oku Ewa ni ta lo so fo ju laye eni o wa aye ti o kirun aye ti e baje yan o fo si o kini jo kirun kini jo kirun o wa de ru ilu lele kan wa tin tanje o wa pe sele de wa ni lo kili ele ri bu omo Ene lobe ma. Iza wudi ali mayitu fi qabri. Abaya ya. Jazakumullah. Abaya ya. Naam. Olorun mo ba ti waje. Amen. Eni Olorun ba ba ti eje. Te ba nlo na bi pantisan ile re ba yawo yan mo pe. Ona bere le Olorun. Eleri ibu. Oni kan na ni ladugo wa ni ona be na le lo mun in se le ya inu mun o si lo na be mo iza wudi ali mayitu fi qabri e je mo se beri e ra pe ni allahu akbar allah a mo se be wi da da ni wa si mi ta yo wakati kan ama bola ji awala ni masha allah lo ni wa wallahi lazim e ya fa orogidi toba se pele agun makala le mba pe bola jibi elo mbolo wa mo wa ni yo ju mi nisin pile mi ti jina sin to ngba ti e ba fi ni se jibi ma wa ru mba ti gboto tan gate ba yin e lo si gate bola jini wallahi bola jini o je taba wa ta ku ka yan emi ati baba re lo re baba to bi Olorun mo fi kankan se mo je bam je baba na ora ti saaju awon omo amen emi mo lo re amadu layi ohun ma han mi le mo gan emi na si ma han le mo nbo ya baba re wa ni alaji e yo de mi o ni le mo tele yin mo mo fun yin balaji idi ti balaji do mi iza wudi al mayitu fi qabri e bi mai zon baba gbe okude ibisari watawalla anu asabu baba gbe okude ibisari eyan mo ya wa aduke agbe siga gbogbo eyin ti e wa lati gbe ti baba gbe okude ibisari ti gbogbo yi pada tan yakulu limitu ya yin o wo yin wo ko re nikan kan mo oko ma soro bayi ya nuru aqaribi jambati kaburi àwọn ebi ni àwọn ìlú gbogbo wọn ni gbogbo náà kọjá bisari mi ni wọn lọ yìí. kàánà akọrìbì lámìyárì fúni. kàánà akọrìbì lámìyárì fúni. gẹ́gẹ́ bí ìbàdàn tó pàmò ẹbí mi ọmọ mi bí ìbàdàn mi sára wọn àwọn ni wọn lọ bisari mi yìí. zawili ni irasi iya kita si mu na mali. Aso, owo ni wa npin, owo mi, owo ni wa npin,
6 million, ẹni wọn fún 7 million, ẹni wọn lòun ni kó gbé mọ́tò. Ẹ la ilẹ̀ ha ogún mi ni wọ́n ń pè. Yẹ kí ìta sí mu na máa lè. Owó ni wọ́n ń pè. Wọ́n máa yà lùnà jàhídọ̀ dùyú ni. Wọ́n máa yà lùnà jàhídọ̀ dùyú ni. Mo ti ẹ̀ wá kí mo sì kí àkún ti ẹ̀ béèrè pé ta ló jẹ lówó jẹ́ mo jẹ nìkan gbèsè. Kánà Usmanu ìzáwà kọ́bà alákọ́bùrí. Ibi tí ti ṣàdúrà nu torí àwọn ará ìgbẹ́ ti kí wọlé láì padà lọ́sàn gangan. Usman tọba gbóǹbi sàárè. Yẹ̀bú kí. Tọba gbóǹbi sàárè kan ó sọkún. Yẹ́tàhù títí irúgbàrí ó sì rìn yóò rìn fún omi ẹkún tí ń sàbọ̀ tí ń ká sí. Fàkìlà lẹ́hu. Wọ́n wá sọ pé ìyá Usman. Jẹ́bi kúrò lè jẹ́ náà wà náà fálà tàbí kì í. Wọ́n máa ròyìn náà wọ́n sì máa ròyìn àlìjẹ́ náà lẹ́jẹ̀ rẹ̀ fálà tàbí kì í ìyá Usman á. O ní sunkún gba àwọn ìwà Usman. Wọ́n tẹ̀ bù kí ń dà òkun fídà alálẹ̀ kọ́bùnrin. Àmọ́ bọ̀ọ̀bá wá gbóbi sàárè kan. Ọwà bẹ̀rẹ̀ ẹkùn yìí ṣe. Fàkọ́lá làwọn. Usman wá wò wọ́n. Àwọn adá wọn ló. Ìnẹ̀lẹ̀ kọ́bùnra. Ó ní ha ẹ̀rí sàárè tẹ rí ni. Àbúẹ̀lùmọ̀ náà ti lè rà áhìrà. Òun là kọ́kọ́ ebò sọ̀ sí lálẹ́ kìámà. Fàhínàjà nínú ni Mùsùlùmí. Ẹ̀yin abájú ìlú sàárè ní Mùsùlùmí tọ́lọ́n bá ní kọ́ ẹ̀skẹ́pù tí ò sí ìyá kankan fún ìlú sàárè. Fọmọ bá àdáwò àìsàrò mi ní òun. Gbogbo sẹ́ẹ̀pù tó kù lẹ́yìn sàárè òun ìrọ̀rùn ni ó já sí fókù ni. Ìyá yín ọlọ́mọsàjì ó já sí rọ̀rùn fún. Àkìrà. Níparí ọ̀rọ̀. Iná màláka ni màá ti. Màláìkà tí màá gbẹ̀mí kì í sàṣàrà ilé o. Àṣàrà ìlú kan ní pààyàn. Òun ni Commander in Chief. Gẹ́gẹ́ bí bàbá wa Tinubu President jẹ́ Commander Chief nísìnyí. Ìzọ́ àrọ̀dà kọ́bùdà rọ̀. Ṣé wá rí màlákùn ìmọ̀ òtò èyí tí màá gbẹ̀mí gangan tọ́ bá wá gbèrò gbèrò lágbájá yìí lọ́kàn tí mo fẹ́ gbẹ̀mí ẹ̀. Fàtẹ̀kù ló rúṣù. Ẹ̀mí tó fẹ́ gbà ọ́ máa wá sọ fún màlákùn ìmọ̀ òtò. Iná rọ̀bí ìkọ̀lákọ̀ ni. A ní wọ màláìkà ìwọ màláìkà tó fẹ́ gbẹ̀mí mi. Màlákùn ìmọ̀ òtò ní sùúrù. Ọlọ́run lọ dá mi. Wà á di kala ní fi jásádì. Wà á di kala ní fi jásádì. Òun ló sì fi níbọ̀ nú ara tí mo wà yìí. Wọlé mú tẹkùn ní ìdá dáríga màrí. Ìjọ lọ́rùn ọba ń ṣe bẹ́ẹ̀ ìwọ màlákùn ìmọ̀ òtò ò sí ń bẹ̀. Fàtẹ́rì ju màlákùn ìmọ̀ òtò ìlàlá ìdá. Òun ní ma gbẹ̀mí èèyàn o yóò wá padà sọ́dọ̀ ọlọ́run. Fàyẹ̀kú. Ọlọ́run yóò mọ̀dákù ìmọ̀ òtún ni tá a máa rí. Àwọn èèyàn ti pa. Tọ́wá yìí pé ń kalẹ̀ fún yín máa sọ fún anúkítọ̀. Ó kù sẹ́jú márùn-ún ní àlọ́jẹ́ ń jókòó báyìí. Ẹlẹ́mí ẹ̀sùn bẹ́ẹ̀ dákun ẹ̀ ń bọ̀. Ṣé ṣe márùn-ún ọdún ń bọ̀? Ńlọ ẹmọwọ ẹmọ ẹmọ ẹmọwọ ẹmọ ẹmọ ẹgbà tó ń bẹ ní. Bàbá àti mọ́tò gbẹgbẹgbẹgbẹ. Ngbà tó ń bẹ ní. Ẹmọ kò ń fara ń dá ń bẹ ń mú ẹmọ alẹ́ mi ọ̀fẹ́ jọ ti gangan bẹ́ẹ̀. Alájẹ ẹja kun afẹ́ kó mọ́ ni àwọn ọ̀rẹ́ wa tí wọ́n ń bọ̀ láti bẹ́ tí afẹ́ kó mọ́ ni. Máa bọ́ ní mu nọ ní fẹ́ ariwo kankan. Ọ wà á lọ tán wọn ó lu faranda ni wọn ó tún wá gòkè lọ wọn tẹ ní faranda gbogbo tọ́lẹ́tì wọn ó fi ìgbẹ́ láàlà sí àwọn tá wá yábẹ̀. Wọ́n tọ́wọ́ àjò kan máa gbé láàyìnà pàṣípàrọ̀ yìí bẹ̀rẹ̀ láyé ni. Èyí tó ẹ̀ wo tí wọ́n fi ń ròyìn rẹ̀. Ìwọ náà lọ da mọ́sálásí rú. Ọ̀fọ́ mọ́sálásí rú. Kálukú wá gbé. Wọ́n lọ́n bọ́lọ́ wọn ò bá pa àwọn aláàjì ànígbàdùn mọ́sálásí wa yìí. Èmi ò tí ń lásùbà máa tọ́lásùbà náà ní máa wá.
ويجلوما امام كيو الحمد لله رب العالمين الرحمن الرحيم ملك يوم الدين اياك ان اسو فون اوني تو انفا دين كيو تي يوبا نيما كيفوا ابا تي دغبي سي روا قال قوم بي علي be lo maka na bi mu ti kenu nge oni a lo maka lo kini bo ba mura yo le ri ko ke fa ti adada a lo tu masalasi e si be ru odu alkiyama e si fo masalasi e to aki na kali hale o gbagbe ku ma pa e mo ma npa e ni o ni pe ko jo su wherever bayi ni o ma fa on lo ni lo bere mi la dubori owo oku o itawula ma so leyin re ben ka ba tun wa hale leyin ti e to pe mo lo sori e mo le ran e ku la we e ja gba gboro eleri bu awon alaji gan tan payan payan ana ti ku sare won rele rede mu won ti ku letter ti won ko ran se si o e ja si aye re iya wa Khadija isaye re ẹ jẹ́ lu ayé re ẹyọ́ máa lájàdùkẹ́ ẹ lu ayé bí ìyá yìí ti lò ìyá yìí lu ayé dáadáa ọ tẹ̀lé aṣọ ọkọ ẹ tó fi kú ni agbẹ́sìga tún ni wọ́n ń pè fìtìátù sàlẹ̀ ẹ̀wù gan àfa abẹ́mi náà làfa àwọn àwọn àjọ wọn bẹ ní ẹ lọ mú tọlọ́hún mẹ́sì ẹ mú lọ́kùnkúndùn ẹ sin lọ́hún tààrà ẹsìn masalatu tẹ ma lọ àtẹyí jẹjẹ lọwọ masalatu dáadáa ni masalatu pọ láyé lónìí àwọn kan masalatu olóró gbó àwọn kan masalatu nkùkùmbà àwọn kan masalatu nbọtamẹlọ àwọn kan masalatu nbẹpẹ àwọn kan masalatu ẹmúpankuru olùbọwá gbogbo wọn ni ẹ má lọ bẹ ẹ ni o ibùdó ti ń kọ yín kéwì ni ẹ lọ ṣe ti gbọ ẹsìn lọ́hún o gba ọmọ akpé láìsí agolo kọ̀ọ̀kan ẹ ó gbogbo wa yìí kámú láìsí agolo kọ̀ọ̀kan wá sẹ́yìn tí wàá dúró rẹ̀ sí inú ayé kan soso yìí náà àbáyàyà mo fẹ́ sàdúrà ẹ jẹ́ ìgbó ń jẹ báwọn ẹgbẹ́kalẹ̀ ẹ yẹ lẹ́jẹ́ kai ìyá tí ń gbé oúnjẹ yẹn gbé kalẹ̀ lẹ̀ náà ìlànà ìlànà ẹtù rẹ lẹ́hà táǹsíwá sí ọwọ́ ẹlẹ́hà àbọ́kàn wọ jàlá bí àní eléyé ẹsẹ̀ lẹ́hà lọ́mọdé oúnjẹ ọpa yín bàbá wa lé ààrẹ ayé lè kankan bí báwọn náà wà ní ó tẹ̀ tó bínrẹ̀ sí ti pọ̀ tó ní ọ̀sẹ̀ntì ọ̀jẹ́ kù ọlọ́run bàbá wa dé ayé yìí ò nǹkan mà dé o ọlọ́run sàánú wa ìyẹn mà wo ayé wa o ẹ̀ǹjẹ̀ mọ́ ẹ̀lẹ́kùn ẹ̀yìn la ilaha illallah la ilaha illallah mo bẹ́ sàdúrà. Subscribe to our channel by clicking the subscribe button. Click the bell button and enjoy the latest uploads from our